Movie star Toyosi Adesanya has shared the traumatic experiences she endured during her 15-year marriage. Despite her stardom, Toyosi said she made significant sacrifices to save her marriage, including relocating from Lagos to Akure and traveling abroad at her own expense. In an interview on the YouTube show Iriri Me, Toyosi alleged that malicious forces infiltrated her marriage, leading to its eventual breakdown. Toyosi's colleague Bimpe Akintunde, the host of the program, corroborated some of the struggles Toyosi faced during her marriage, recalling visits where she saw Toyosi fetching water despite her celebrity status. She emphasized that her life is important and she prioritized it by leaving the marriage. She said, "For someone like me, I've been in a marriage and people were asking me how would I cope with stardom. I left Lagos for Akure, which is a 4-hour journey, but I was determined it wouldn't affect my stardom. I made all that sacrifice in marriage. I really put in an effort in my marriage. I was married for 15 years. I tried so much in my marriage that the elder in the industry knew I did. The person I married didn't offend me, but he allowed the devil into the marriage. The house that I built with him, I left it for him because my life is important. When he left me to go abroad, I went to meet him there and even used my own money to transport myself there because I wanted to make my marriage work. The man that I am currently with, I told him I'm not going to get married because I will have one wedding in life because it was a court wedding." Bimpe Akintunde knew of my court wedding as she attended it in Akure. Anytime she came to visit, she would bring foodstuff for me and encourage me to stay in the marriage. We were fetching water in the first house we acquired. She said I was now fetching water and I said God will perform miracles. I will be praying for my husband in the presence of my present husband. The senior actors I usually go to the prayer mountain with came to my house in Akure and told me that there were some items planted in some designated places in my home and prayed against my corpse being taken out of the house. Eti Musa Nogosi forgets. I remain your host, Dia Marachi, Eagle Online Nigeria. Do not forget to subscribe and I'll be seeing you soon. Bye. Court ti ilé ọba Àkúrẹ́ nínú nǹkan máa ń gba ilé ọba kọjá ni mi débẹ̀ bẹ́ẹ̀ ni mo rò pé mọ́mísí mi wọ́n sáré pé mọ́mísí mi fẹ́ pé gba àwọn èèyàn mi tó wà ní tíátà wọ̀dí mo mọ̀ wọ́n mo mọ̀ àwọn ọmọ tẹ́ kí wọ́n lè dúdé Àkúrẹ́ mọ́mísí mi wá ń sunkún pé ní nǹkan tó yọ̀ sí irun làwọn ń kì má bọ̀ lẹ́kọ̀ọ́ mo ní kò sí nǹkan kan àwọn tó ṣá mọ̀ mí lákòrò àwọn èèyàn àwọn society mo tí mo mọ̀ pẹ̀lú ìyàwó Dr. Olúṣẹ́gun mímí kò ń gbà yẹn wọ́n ṣá àtẹ̀sí mi wọ́n tẹ̀lé mi dé palace mo dé palace yẹn mo ti rògbà àwọn ẹbí ọkọ mi wọ́n tò wọ́n wá mú ewúrẹ́ yẹn wọ́n á mú sílẹ̀ pé tí mo bá ní kọ́lọ́fín ní back mind mi o pé mi ní lè da ewúrẹ́ yẹn kọjá wọ́n ti wá pa ewúrẹ́ yẹn ìgbà tá wà ní palace yẹn again ni wọ́n á sọ pé máa da ewúrẹ́ yẹn kọjá tí mo bá ní kọ́lọ́fín kan ní mind mi pé mi ní lè padà èmi dẹ̀ ti fẹ́ dé ewúrẹ́ kọjá bí regent yẹn sọ pé kò jọ́ nìyẹn pé ìlú ẹ̀sìn tẹ́ fẹ́ lù fún ọmọbìnrin yìí ẹ̀yin lè máa jó nǹkan yín tó pé kì í ṣara wa kò ní dá ewúrẹ́ kan regent tán mẹ́jọ mi lọ́ba nǹkan kò ní dá ewúrẹ́ kankan kọjá ń bí bí mo máa ṣe pa àwọn regent mi rántí pé regent ẹlẹ́mọ àǹtí yẹn bíkíbi tó wà ń sìn kó máa gbọ́ mo pa ti wà lamẹ́ríkà bẹ́ẹ̀ tó wọ́n sọ pé ó fẹ́ relocate gbogbo àwọn regent yẹn wá kóra wọn jọ pé ìyà ò ní jẹ mí nígbà tí wọ́n ṣàwà mo yẹn wá pé ìyẹn regent yẹn wá sọ pé mo máa settle gbé ìjà pé káwọn family yẹn kúrò ó tún settle ìjà yẹn fún mi àti ọkọ mi wọ́n dà pé ìjà ogun là ń jà àwọn family yẹn wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ ń bá wọn regent yẹn padà pé wọ́n ṣeráyé gidi wọ́n gbèjà àjòjì wọ́n gbèjà Tóyọ̀sí nígbà kan àwo kan mo sunkún jọ yẹn mo délé mo sọ pé wọ́n lọ ọjọ́ mo fẹ́ ṣe léyìí gbà nígbà tó tún yẹ mọ̀ ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin nígbà tó kàn yá mo kàn wá sèkò a week after mo wá bá àwọn tèmi báyìí pé máa kúrò ní Àkúrẹ́ mi ní gbàgbé torí náà mo máa ń sọ wípé láàánú mo fẹ́ ṣe kí ni pé MC Musiliu wọ́n kàn ní àwọn máa ń dárúkọ ẹ̀ èèyàn ní lọ́dọ̀ tiwa ìyà tó ní kálukú kọ síra wọn ọ̀tọ̀ ni wọ́n sọ pé ń fẹ́ kúrò l'Àkúrẹ́ so ní ìjọ yẹn mo rántí ọjọ́ yẹn jẹ́ val 20 February 14 2014 làwọn ẹbí ọkọ mi pé wọ́n kàn parí ọ̀rọ̀ yẹn ti tán lọ́kàn àwọn abá mi fà á mi ní gbàgbé ẹni tó gbé fún mi lọ́jọ́ yẹn Ìyábọ̀ Òjó ó gbé fún mi pé gbogbo ẹ ṣe ń threaten wọn ayé yín máa tọ́jà bára wọn fà Bimbo Success ló wà lọ sọ wà níjọ yẹn àwùjọ ní ṣọ́ọ̀pù Ọlọ́ládé Àbúta ibẹ̀ náà ti pè mí tí Ìyábọ̀ Òjó ti gba kọ́ yẹn tí Ìyábọ̀ Òjó bá mi blast wọn pé kí ló ṣẹlẹ̀ wọn márì ní ẹ fi wọ́n lẹ̀ mo rántí pé jọ yẹn ni MC Musiliu wá sọ wípé òun máa pe àwọn èèyàn náà tóun mọ̀ l'Àkúrẹ́ wọ́n máa kó ẹrù Tóyọ̀sí court marriage ló ṣe so wọ́n á sọ pé tí n bá ti d'Àkúrẹ́
kí n ṣe ìwé sí ẹnu ọ̀nà mo wá ṣèwé sí ẹnu ọ̀nà wa yẹn ẹ̀dẹ̀ máa ń women affairs wọ́n ti wá fẹ́ bá mi gbé ọkọ mi nǹkan ṣe dákú rẹ̀ mo wá fẹ́ kúrò bí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́ governor's hotel yẹn wà lọ́mọlé bẹ́ẹ̀ bí à ń fetí àbálògùn bó ṣe jí ni gbogbo wa pọ̀ ó ṣe jí ni wọ́n á jókòó sí toilet wọ́n á ní Tóyọ̀sí ìwọ má tún kúrò nílé ọkọ wọ́n á sọ pé ẹ̀ ń tẹ̀lé mi èmi kúrò nílé ọkọ ní ọ̀rọ̀ tí mo kọ́ sọ lẹ́ẹ̀kan wípé ẹni tí ò bá mọ nǹkan tí obìnrin ń face nínú marriage ẹ̀ I can say that categorically para example tí mò ń cite lẹ́ẹ̀kan Fathia Balogun jẹ́ kan nínú wọn mo mọ bí ọ̀rọ̀ marriage wọn ṣe lọ ó wá máa ń sọ fún mi pé èyí tó dá ń bẹ̀ àwọn èèyàn rí o èyí tí ò dá ń bẹ̀ náà fi ń blame òun gẹ́gẹ́ bóun ṣe gbọ́n sìn lòun gbọ́n ní kékeré yẹn tí marriage yìí ṣojú gbogbo yín ìwọ Tóyọ̀sí òun lè má kúrò tó bá ti ń lọ Àkúrẹ́ bó ṣe ń lọ mí ní gbàgbé ọjọ́ yẹn má kẹrù unite pẹ̀lú ọkọ ẹ̀ mo ti polú ọmọ ìyà ò lè jẹ́ gbé because wọ́n mọ̀ pé tí n bá fẹ́ kẹrù l'Àkúrẹ́ àwọn náà láwọn adé basket wọ́n láwọn èèyàn ńlá tán ní jẹ́ kí n kẹrù wọ́n ṣàpolú ọmọ obìnrin ọmọ wàhálà tó ń fọmọ yẹn ṣe ti pọ̀ jù ẹ máa wo ti tìyín mo dé d'Àkúrẹ́ mo wá lọ bá àwọn women affairs pé kán má dá sọ̀rọ̀ wa ṣẹ́bìlì pé ní alẹ́ ọjọ́ yẹn bí mo èmi àtọkọ mi ti wá ṣètò àti wà nílé bí mi date brother ọkọ mi olóòtú wa yìí máa mọ èmi dé brother ọkọ mi yẹn bó ṣe pè nìyẹn wọ́n lẹ ti dé wọ́n lẹ lọ tẹ kílẹ̀tà mọ́lé wọ́n lẹ máa gbé bọ̀dá àwọn ọkọ mi kàn gbà kọ kí ló kún ẹ nínú márèèjì òun nǹkan tí máa ń rántí nìyẹn pé àwọn fọ́ọ̀tì míì kì í ṣọ̀dọ̀ ọkùnrin ló ti máa ń wájú